ẹ kúrò lẹ́nu ọ̀nà ẹ bá sí lẹ́nu ọ̀nà ẹ kúrò lẹ́nu ọ̀nà. ó yẹ ẹ sọ kábíyèsí o kábíyèsí o ìgbà yóò máa lé sí o àwọn yóò máa lé sí o ní agbára lọ́wọ́ àwọn tí a ń ṣẹlẹ̀ Ògbómọ̀ṣọ́ wọn lápàdárí ń tọ́ka àpàlà tó tẹ̀lé àpagbèsè ní ọ̀pọ̀lọpọ̀ ìdèlè dènà kékeré ọ̀sẹ̀ ọmọlẹ́dùn náà parapọ̀ yọ paramọ́ ọlá òyìnbó gẹ́gẹ́ ipò bàbá yín ilẹ̀ ìwà yìí àpèrè ìpò iná máa ń dì ìdèlè dènà kékeré ọ̀sẹ̀ ọmọlẹ́ ìdùnnà ẹjọ́ mọ́nùmọ́lẹ̀ lónìí gbogbo bí tẹ̀ bá ń lọ ọlọ́mọ là fún yín ní ọlọ́mọ là fún yín ní wọ́n ní kówókówó ìdìnnà kówó ìní tìrókò gbogbo àwọn ọ̀tá yóò mọ̀ ogbó níwájú yín ni ẹ wà fún wọn tẹ̀sán àtẹ̀mẹ́rẹ̀ ni àlè wí pọ̀ Ajomagbodo eégún tòkú ni àgbẹ̀ Ajomagbodo wọ ìlú Ògbómọ̀ṣọ́ nígbà ogun wọn lé gẹ́gẹ́ bí ìtẹ̀tà bàbá wa pa lórí Ajomagbodo wọ́n gbé wá ní eégún tòkú ni eégún tó sì jẹ́ pé bóyá ìmọ̀ rẹ̀ mọ́lẹ́kún ni nígbà wáṣẹ̀ tí wọ́n bá ń béèrè ọmọ pé wọ́n ń wọ́ ọmọ Ajomagbodo káàbù wọn lọ́mọ wọ́n bá ṣàdúrà fún wọn gẹ́gẹ́ bí ìfẹ́ nù ẹni tó gbé wá lọ́kàn tó gbé wá ló fún wọn lọ́mọ. So ní sọ́ńtì Ògbómọ̀ṣọ́ pé ní ààfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wọ́n sì ka Ajomagbodo lókun débi wípé bẹ́ẹ̀ sí gbà wá yìí ní àwọn síwájú tó ń gbà wá débi pé ẹ gbà wá pé kí Ajomagbodo kọ́ wá bá wa lórí ìròyìn àpèrè yìí kìlọ̀ tó lọ́wọ́ yìí ní àṣẹ Ọlọ́run wa tó gbé yín bẹ̀ àwa ní fojú sunkún yín bí ẹni ìwájú ṣáájú ṣe pẹ́ ẹgbẹ́ yìí bẹ́ẹ̀ agbára lọ́wọ́ àwọn tí wọ́n fi yín bẹ̀ wọ́n lọ́wọ́ ti dé yín bẹ̀ àtàwọn ìgbàgbé yóò wọ́n bẹ̀ ní tí ló kò ilé Ajomagbodo wá láti òkè lére ilé nísàlẹ̀ làkàmbì ilé òdòdó ilé ìyá wa ni ṣùgbọ́n ilé bàbá wa tí ó ṣe Ajomagbodo òkè lére ni ilé alẹ́ òkè lére láti wá sí làkàmbì ilé ìyá wa ilé Ajomagbodo tó wà ní ilé òlódò ni wọ́n ń pè nísàlẹ̀ làkàmbì kábíyèsí sọ fún mi kí ni Ajomagbodo fi yàtọ̀ sí àwọn eégún míì. ok kábíyèsí o ìtàn tí Ajomagbodo fi wà ìyàtọ̀ fẹ́ gómìnà ni pé olórí l'Ajomagbodo nígbà tí gbogbo àwọn èèyàn fẹ́ sá. kí ló ń jẹ Ajomagbodo? àjòkó eégún tó jòkó ló furuufú. tó yẹ kó o wí látàárọ̀ nìyẹn. eégún tí máa jókòó ló furuufú. ọ̀rọ̀ sọ ẹni tó bá kọ̀rọ̀ sọ ni ẹ jẹ́ kó sọ. èmi náà mo lè sọ. eégún tí máa jókòó lórí òfurufú. ní 1976 wọ́n pè wá sí sẹ̀mínárì àwọn òyìnbó fẹ́ mọ̀ bíi pé Ajomagbodo wọ́n sì gbé wa sórí kọ̀ǹpútà wọ́n rí pé òfurufú la ti ń jókòó wọ́n fẹ́ gbé arọ sí Amẹ́ríkà ń gbà jẹ́ òfurufú l'Ajomagbodo ti ń jókòó kò ní ìkàtà ti ń jókòó. Gracias.
Ẹ ṣe àtúmọ̀lúra. Àbáyọ̀.